TV is here live at the 55th birthday ceremony of Oba Adeyemi Abdulkabir. I call him Oba Lalege. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. His Royal Majesty Oba Professor Abdulkabir Adeyemi Oba Lalege Ẹ̀kúkejì ọlọ́tọ̀ọ̀hún ọ̀tà wòrìlà ní tilẹ̀ tógó. ṣé o mọ̀ pé wọ́n ní ká máa rántí gbogbo ọjọ́ tó ń bá bí wa àdúgbò lọ́dọ̀ Ọlọ́run torí adájọ́ ọjọ́ dẹ̀ kù ohun tá a dẹ̀ fẹ́ ṣe àríṣe àrà burú ìyẹn ti tọ́pẹ́ ó ti jọpẹ́ lọ. ìdúrà mi fọlọ́tà ni wípé ó ti ṣe 55 a ṣe 60 a ṣe 80 a ṣe 100 a wá ṣe 150 tó bá ti dórí 150 díẹ̀ náà lè gbọ́dọ̀ mú nǹkan ní nǹkan. Congratulations, happy birthday to you. His Royal Majesty Oba Professor Abdulkabir Adeyemi Oba Lalege Ẹ̀kúkejì ọlọ́tọ̀ọ̀hún ọ̀tà wòrìlà ní tilẹ̀ tógó. Every 28th of August lọ́jọ́ ìbí ẹ̀ wá pẹ́ láyé nínú ìfọkànbalẹ̀ o. Òní fojú sunkún ọmọ, òní fojú sunkún aya. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ìrùkẹ̀rẹ̀ àdókínní wá pẹ́ lórí àpèrè àwọn bàbá rẹ o. His Royal Majesty Ọba Professor Abdulkabir Adeyemi, you are the son of this day. Congratulations, happy birthday to you. You are the son of this day. Congratulations, happy birthday to you. Ọba Lalege ó jẹ́ ní tí mo mọ̀ láì gbà tí mo ti mọ̀ gbàdúrà ti dórí oyè yìí ó mú kí ìrọ̀tọ̀ kó wà ní gbogbo àárín ọba ó dẹ̀ ń fẹ́ peace
ní gbogbo Nàìjíríà èèyàn tí inú mi dùn sí ni ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run á jẹ́ kó rí ọ̀pọ̀lọpọ̀ láyé àtọmọ àtìyàwó ẹ̀ àìjọ máa ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ àní fẹ́ nìkan tó sì lójijì gbogbo nǹkan tó bá ń dáwọ́ lé àmàyọrí sí nínú. Ọlọ́tà Ọ̀tọ̀tà is a very gentle man. He is our chairman Awori Traditional Council in Ogun State. He's a very quiet and calm man. I love him so much. We are very close. I wish him long life and prosperity and many happy returns of the day. Wàá pẹ́ lórí àpèrè àwọn bàbá rẹ̀ o. His Royal Majesty Ọba Professor Abdulkabir Adeyemi. You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you. Ẹ̀dẹ́pẹ́ ní yẹ wá tẹ́lẹ́gbọ̀n lójú a ṣe ládùúgbà pé ní agbára Ọlọ́run ọba ọ̀tọ̀ tó ń bá ṣojú ẹ̀mí wa ọba wa a ṣe 60 a ṣe 70 a ṣe 80 a ṣe 90 a ṣe inú ọlọ́lá lè máa rí nìyẹn. Inú mi dùn lẹ́nu pé a dá ọjọ́ náà ọjọ́ pé a ṣe gbogbo ẹ̀ bá ṣe fẹ́. Ọlọ́run wà pẹ̀lú wa gbogbo àwọn tó wà inú wọn dùn gbogbo wọn náà agbára Ọlọ́run wá padà sílé láyọ̀ àtàlàfíà gbogbo nǹkan tí kábíyèsí ti ń ṣe wọ́n lọ Ọ̀tà àwọn ará Ọ̀tà náà wọ́n fi yẹ kábíyèsí gbogbo àwọn olóyè kábíyèsí láti olórí àwọn Ọlọ́tà in council àti àwọn olóyè káàkiri gbogbo wọn pátápátá wọ́n support kábíyèsí apart from àwọn olóyè àwọn kábíyèsí ńláńlá tó tún wálé ní mi dùn wá support kábíyèsí dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn a ní fi eléyìí ṣàṣemọ̀. Ifá ṣe ìnùfàṣìs kìsìlà ń gúnyán ìrìnlá ń jìfà ọjọ́ kan ṣoṣo olóko ń fèrè oko òkú adífá fún Ọlọ́ta odò ọmọ aró gẹ́gẹ́gẹ́gẹ́ wọmi ó kò gbẹ mọ́sá òfà kò sí tí ó ṣọlọ́ta odò lójú omi. I pray for His Royal Majesty and all of our community shall progress in the name of Almighty. Mo ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó ń wá láti gbogbo ilẹ̀ Àwórì pàtàkì àwọn ọba wa láti Ilé Ifẹ̀ wọ́n tẹ̀lé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ wọ́n tẹ̀lé wọn wá. À ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọbásanjọ́ à ń dúpẹ́ lọ́wọ́ deputy governor wa ọmọ ìlú yìí ọmọ ilẹ̀ yìí pàtàkì engineer Noimot Salako Oyedele àwọn nínú òjò náà ti kọ́kọ́ débí náà ń ṣe gbogbo nǹkan tí ọmọ ń ṣe. A wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ọba Àwórì lápapọ̀ Àwórì látèkó Àwórì látògùn state gbogbo wọn pátápátá náà dúró a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó wá bá mi ṣe ayẹyẹ ọjọ́ ìbí mi. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó kí mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Oòduà. Pàápàá mo dúpẹ́ lọ́wọ́ bàbá Ọbásanjọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọọ̀ni Òrìṣà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn lọ́balọ́ba. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olóyè. Gẹ́gẹ́ bí ọmọlúàbí nílẹ̀ Yorùbá a máa sọ pé èèyàn láṣọ mi. Mo dúpẹ́ mo tún dúpẹ́ ẹ ṣé. Wonderful time celebrating Ọlọ́tà at 55. You, it is a grand event because Ọba Professor Abdulkabir Ọbalanlẹ́gẹ́ tí gbogbo èèyàn mọ̀ sí Ọlọ́tà àti ìlú Ọ̀tà ó ṣe gudugudu méje òun yàyà mẹ́fà lénìí ọgọ́rùn ènìyàn ló wá ṣe ojú fún kábíyèsí lónìí àti pẹ̀lú àwọn ládéládé lẹ́ẹ̀kan lọ́jọ́ wà níbi ayẹyẹ tọjọ́ òní. This is Kábíyèsí TV. His Royal Majesty Ọba Professor Abdulkabir Adeyemi Ọbalanlẹ́gẹ́ ẹkùn kejì Ọlọ́tà fún Ọ̀tà Àwórì land
ní tilé tógó every 28th of August lọ́jọ́ ìbí ẹ wá pẹ́ láyé nínú ìfọkànbalẹ̀ o ò ní fojú sunkún ọmọ ò ní fojú sunkún aya kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o ìrùkẹ̀rẹ̀ àdókínní.